Àríkẹ́ mú jọjọ jàre, mú jọjọ ọmọ mi, mú jọjọ jàre, mú jọjọ torí pọ́dún kì í bá ọ láyé, mú jọjọ torí kò ní lọ ọjọ́ ìbí rẹ̀, mú jọjọ ọ̀rọ̀ yìí àdàríwò bó bá lè mú jọjọ, ọ̀rọ̀ yìí àdàríwò bó bá lè mú jọjọ. Àríkẹ́ jọ bí onílé o, jọ bí onílé o, mama jọ bí ọmọ àlejò, jọ bí onílé o, jọ bí onílé o, mama jọ bí ọmọ àlejò. Rashidatu o, ẹ̀ẹ́gbọ́n sóbẹ̀ lẹ́yìn àbúrò òde, bàbá pẹ̀lú akọni àfidà lálẹ́ gàràgà. Ọmọ Wùmí gbéra nílẹ̀ kò dìde pírí lólobó jí. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ó yá máa gbóhùn mi ròkun. Ẹ̀fùfù lẹ̀lẹ̀ dẹ́kun máa gbóhùn mi rọ̀ṣà o. Lékelèké ó yá máa gbóhùn mi rèlú ọba. Ó di nílé Àríkẹ́ tí ń sọjọ́ bí lónìí. Ẹ bá mi pè é bóyá gbọ́ o. Ẹ bá mi pè é bí ẹlẹgbẹ̀rún ìwọ ọ̀fà o. Àríkẹ́ dẹ́kun gbéra nílẹ̀ kò dìde pírí lólobó jí. Ó kú ọdún o, ọmọ ò ṣe pààrọ̀ ó kú ọdún. Àti ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run wọn bá. Ó ti bá wọn jẹ́wé pẹ́pẹ́pẹ́ kó o pẹ́ nílé ayé o, kó o fọwọ́ pọ́ nílé ayé kò fìrìgìjò bí o, kó o gbó bí olúgbogbo tí ń gbó, kó o gbó bí olúgbogbo tí ń gbó ní. Ó sọdún eléyìí ó ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run wọn bá. Tòró ọdọọdún ní sápẹ́rúwé o, ọdọọdún lẹ́wà wá o. Ọdún òní ìdè ká má ti rọ́mọbì lórí àtẹ. Ìgbà rẹ tó ń da tó ń dùn ọlọ́wọ́ bò wá ní jó tán láéláé lágbára Elédùmarè o. Àríkẹ́ o, òní ní sọdọ́bì rí ọjọ́ màmá bí ọ sínú ayé. Ni mo ṣe wá kí ọ ní gbèjègbè ẹ̀jọ́ torọ́ lọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún. Oyin mọ́dún tẹ̀ nínú afárá o, èkùkù mọ́ tirẹ̀ lálàrèèrè. Gẹ́gẹ́ bí ejò ńlá ṣe mọ tiẹ̀ nínú àpá o. Àríkẹ́ òkú ọdún òkú àṣeyẹ tòní. Àṣẹ ìsàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí lágbára Ọlọ́run wọn bá. Èmi wọ́n bá ẹdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ni. Ọba kọ́dá ayé o, ọba kọ́dá ayé àṣẹ̀dá ọ̀run, ọba tó jẹ́ òlé lọ́dún. Ọ̀pọ̀ ló fẹ́ ṣerú eléyìí tí ò sí lórí ọ̀fẹ́ fún. Oore ọ̀fẹ́ àdániwáyé lójú wà lálàáfíà ara rẹ̀. Àríkẹ́ o, ní báwọn nájà wérewére. Ọmọ Wùmí o, ní báwọn nájà wàràwàrà o. Àlọ́ òní rí wúgbẹ́ sọnù bí ò ṣe bí ọmọ lílọ bí bọ́ọ̀lì onífọ́ ọmọ ara ayé nínú. Àríkẹ́ o, Àríkẹ́ ọmọ ò ṣe pààrọ̀, ò bá tẹ́ sínú ẹ̀bẹ̀rẹ̀ tí ó má gbọ́ dídùn ẹnu mi. Okú ọdún o, ọmọ ẹ̀gbá mọ́lísà bí okú àṣeyẹ. Àṣẹ ìsàmọ́dún ọdọọdún ló mọ̀ bẹ́ ìran ọ̀bẹ níbẹ̀ ju àtẹlẹsẹ̀ yá sì mọ́ bẹ́ẹ̀ nà o. Òjòjò ní sọ́wọ́ kó má lè nàjà àpòpòpò lára rí ó mọ̀ lé bí ọ̀tá. Ó sọdún eléyìí ó ṣe tẹ̀mí ìsí lágbára Ọlọ́run wọn bá. Ìwọ ò wá ní báwọn sí nílé lọ́jọ́ tẹ́bi bá ń palẹ̀. O ò ní báwọn rìn lọ́nà lọ́jọ́ tẹ́bi bá ń pàná o. Lílọ bí bọ́ọ̀lì onífọ́ọ̀mù ara ayé nínú. O ò ní tẹnu gbó bí ọwọ́. Lágbára Elédùmarè o ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ o. Ìláyà láwùrà bí ò wá níjó kọjú kú. O ò ní kú bìrìbìrì báwọn jíjó ṣì nílé ayé tó wá. Ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsì tọmọtọkọ tẹbí tara. Nínú ọlá nínú ohun àìtètè kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ni. Àríkẹ́ máa gbọ́ o, Alárìíkẹ́ máa gbọ́ dídùn ẹnu mi. Òní ní ìsọjọ́bì rẹ ni mo ṣe wá kí ọ ní gbèjègbè ẹ̀jọ́. Àríkẹ́ o, ó wáyé nílé bàbá tó bí ọlọ́mọ. Tó o ti ní ìmánì sóní abẹ́ ẹ̀hún ni. Ẹ̀gbá nílé o, mo pé èèyàn tí ó rè bẹ́ẹ̀, èèyàn tí ó rè bẹ́ẹ̀ kó má sáàfira. Ẹ̀gbá mọ́lísà bí ọmọ agbóògbò àkàlà. Ìwọ lọmọ eríjó ogún ọlá, ọmọ lákèsìn, àgbòjò lọ́wọ́ òjò, ọmọ agẹ́sí bàǹbà. Àárá ké máa jó, ìwọ lọmọ
bí ẹ lágùnrà ògbólóhùn bí ọ̀jẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Àríkẹ́ o ọ̀tá torí rẹ jẹ́ ewé o ọmọ òsè pààrọ̀ wọ́n torí rẹ jẹ́wé ewé sunko wọ́n torí rẹ wá gbò aya rẹ ò gbà bọ́dé ọ̀tá tó bá gbọ́ fòtò sílẹ̀ fúnra rẹ̀ ni ojú yìí sí. Ó wá da kẹ̀tẹ̀ nílékè orí bàtà nílékè ẹsẹ̀ bá a bá bẹ̀rẹ̀ ọwọ́ yọjú rí lọ ní bá a lóṣù ọwọ́ yọjú rí lọ gbọ̀gbọ̀rọ̀ ló mọ yọjà wọn ọ̀tá rẹ lọ ó ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ. Adúmáadán mi o adúmáadán agúnlẹ̀yìn ju òrékelẹ́wà obìnrin ni ẹni ọkùnrin kò lọ́nà tó káwọ́ gbérí bẹ́ẹ̀bẹ́lẹ́ yóò dẹ̀jáyẹ ni a sì jalè ẹni ẹlẹ́yinjú ẹgẹ́ ìbàdí àrùn ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára ọlọ́run wọn bá tẹ̀tẹ̀ kì í tẹ̀ mọ́ pé òní bá wọn tẹ́ nínú ayé àgbà náà nígbàrí ọwọ́ rẹ̀ ẹ̀ dànù ayé ò wá níjàlè kọ́ pé wọ́n ní lágbára Elédùmarè o ojú tó fi ríran ò ní fọ́ etí tó fi gbọ́ràn ò ní di ọmọ aráyò ní bínú ẹ ọmọ aráyò ní fẹ́ gbà fún ẹ ló ń jẹjẹ nílò bí bọ́ọ̀lì ò ní bọ́ọ̀mọ aráyé nínú. Àríkẹ́ o ó wáyà nílé olówó orí rẹ̀ ọkọ rẹ̀ ìwọ nílé o Àríkẹ́ ṣe máa ní sóní kò sí nǹkankan ìwọ láyà wọn níwò ìwọ ọmọ olódò ọba ọmọ Àtẹnigbọ́lá àtẹni kí wọn tó gbọrẹ ìwọ tó dídèrè pè tẹnu rẹ̀ kákó rogodo bí agogo onídèrè ò màmá jẹ́ àmọ́ bí ìwọ gbà lọ nílé olówó orí rẹ̀ ọkọ rẹ̀ ọmọ olùgbàgbé nìyí o ọmọ olùgbàgbé nìyí nílé àwọn olówó orí rẹ̀ ọkọ rẹ̀ èrò ìwọ bẹ́ẹ̀ bá dòdò ọba kẹ́dúró èrò ọ̀kẹ́rẹ́ mo ní bẹ́ẹ̀ dòdò ọba kẹ́dúró èrò ọ̀kẹ́rẹ́ ò máa jómi ọba ò tó òro wọn ò jẹ́ kẹsẹ̀ ọ̀yà ó tómi nílé olówó orí rẹ̀ ọkọ rẹ̀ omi ọba ò bá tòrò ṣùgbọ́n kí la bá mú bọ̀bà kí la bá mú bọ̀ ọ̀ṣun nílé olówó orí rẹ̀ ọkọ rẹ̀ òrìṣà méje níbẹ̀ níwò ṣùgbọ́n méjèèjì wọn kì í jẹyán wọn kì í jẹ̀bà kọ́lékọ́lé ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọba nílé olówó orí rẹ̀ ọkọ rẹ̀ ìwọ tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ní bàbá wọn fi délé. Àríkẹ́ mo pé o sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìsìlágbára ọlọ́run wọn bá. Happy birthday to you o Alárìíkẹ́ tí ń sọdọ́ bí lónìí ọmọ òsè pààrọ̀ èmi ẹ̀wì ìmù mi ni mo wá kí ọ ní gbẹ̀jẹ̀gbẹ̀ ẹ̀jọ́ mo ké bábá wá bí ọ lè rè pé tàlẹ́ni tó ń kọrin èyí sí ọ létí látẹ̀kùn ẹ̀gbìn wérin ẹ ò mọ̀sá ẹ ò jíyọ lọ́bẹ̀ èwì ìwù mi